méje mi bá rọ́bà fín ló bá ń pa mi ò jẹ́ rọ́bà fín. Ìbá bàbá mi tó bí mi lọ́mọ ọmọ wọn nílùú Ìbàdàn májà tí ń kára wájú lẹ́rú. Ìbá mọ̀mọ́ mi tó ṣọlọ́kọ̀ mi wá lé ayé ọmọ wọn níjẹ̀bú lé Ìjẹ̀bú ńlá ọmọ èrè ní ìwà. Ìbá mi wá dọ́wọ́ bá mi àjò bí ewé tó filẹ̀ lẹ́ẹ̀mẹsàn kó tó wá dòdìdí. Ìbá mi tún wá dọ́wọ́ ọ̀gá mi Àdùkẹ́ Janta ọmọ wọn ní Kútọ̀nù ilé ọmọ ẹ̀ta ni wọ́n bí ẹni ta kòtò. Ìbá mi mọ́ rè o àtọ́tọ́ mọ́dé o mo tún ti gbé kíni ọ̀hún dé. Ayẹrẹ ní mi ọmọ yẹkoyẹko ọ̀gẹ̀dẹ̀ ní mi ọmọ yẹdòyẹdò òrèrè ayé ní mi ọmọ yẹlúyẹlú. Lónìí mo dé mo wá rè bàfáláwúrà bí ọba tó ní ìmọ̀ rí wí. Ìbá kọ́dá ayé o ìbá aṣẹ̀dá tó dẹ̀sẹ̀ sórí òfù dáńgájò mọ̀rímọ̀rí àlámọ̀ tí mọ̀ yàn. Ìbá ọba tó ní kí bẹ̀bẹ̀ ọmọ bẹ ọ̀rọ̀ gọ̀jìgọ̀ ọba tó ní ilé ayé kọrin kése alábẹ̀nu àṣásí oní ilé àṣáwá èjì ipá tàbí ìkòyìn igi òjò pòkè bí ìkóyẹ̀gẹ̀rẹ̀. Ìbàrẹ̀ òkè tí ò lè sá ìbàrẹ̀ bàbá mi tí ò lè ti arúgbó ọjọ́ àdàgbà máa pàròyé ni. Ọba mi lọ bí ọwọ́ aṣọ ó kọjá òkun ọba mi olùrínú olùròde ọba tí ń fún ni ọba tí ń gbani gbanigbani tí ń fún ni tí ò ní sírègùn olódù ọmọ rẹ̀ o. Ọba àkọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run ọba tó lóhun gbogbo nígbà gbogbo. Èdùmàrè ọba mi ọba aráyé ọ̀run nìkan ṣoṣo ọba tí ń darí ayé mọ̀rímọ̀rí tí mọ̀rí olówó ọba tó lóhun gbogbo tí kì í kú ọba tó lóhun gbogbo tí kì í tán. Iṣẹ́ ìdìbàjẹ́ ọba mi tó ní ilé ayé kan ní ìkése ọba mi lánilání múnimúni jínijíni ọ̀gbàgbà tí ń gbàrà àdúgbò tí ń gbàrà alẹ́ ọba tí ń rán ni níṣẹ́ tí ń rán ni lójú ogun kábí kò sí Elédùmarè ọba tó lànà ọba tó lòní ọba tó lọ́jọ́ gbogbo ọba tó lójú ọ̀run yòróyòró afẹ́fẹ́ tí ń fẹ́gi oko lálo ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń fẹ́ nìyàn dánú adábà túbú òtúbù òtábà ọba tó ní ilé ayé o. Aṣíwájú ogun lálọ akẹ́yìn ogun lábọ̀ jígbìnìkì wúwo láì lópin ọba tí ń fọ́ bá jẹ ọba tí wọ́n gbá lóye kábíyèsí o.